bàbá mi gọ́dọ̀ jù wọ́n lọ o. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ ìgbàlà. Bàbá mi jù wọ́n lọ, bàbá mi gọ́dọ̀ jù ọ̀tá mi lọ o. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ ìgbàlà. Bàbá mi jù wọ́n lọ, mo lè ṣakọ. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, nílé mi, níṣẹ́ mi, lọ́nà mi gbé. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ṣé náà jó? Ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣe ìyanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó jẹ́ ǹjọ́ ó yẹ ǹjọ́ fún bàbá. Ohun táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ ǹjọ́ fún bàbá. Àní lóṣù èèyàn mi gbogbo ojú yín ni ó ṣe. Ìbàdàn ló fi sọ. Èèyàn mi gbogbo ojú yín ni ó ṣe tí Jésù yóò fi fà mí gòkè. Èèyàn mi gbogbo ojú yín ni ó ṣe. Lóṣù ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́ àtiwọ́ náà tó wò mí. Wọ́n á dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Wọ́n fàṣọ ara wọn ya. Olóṣù Ọlọ́run máa ṣe mi àti ẹ lóògùn ara ọ̀tọ̀ lójú àwọn ọ̀tá wa. Ó máa fà wá gòkè lójijì. Sọ pé Olúwa máa fà mí gòkè lójijì. Ìyanu àpèwáwò lọ́lọ́run máa ṣe fún mi lóṣù. Ló máa ṣe fún wọn náà lóṣù. Ìyanu tó máa pariwo ara ẹ̀ fúnra rẹ̀ láti ẹ̀ nídìí láti sọ. Ó kàn máa speak. Ìyanu tọ́lọ̀ máa ṣe fún mi àti ẹ lóṣù. Ó máa pariwo fúnra ara ẹ̀ ní. Gbogbo ayé ló máa mọ̀ pé Ọlọ́run ti dé sínú ayé mi àti ẹ, sínú ayé àwọn ọkọ wa, sínú ayé àwọn ọmọ wa. Lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. Kò dẹ̀ ní yí padà. Àmín.